Awon origun igbagbo mefa ni. Alakoko, ohun na ni ki a gba Olorun oba gbo. Elekeji, ohun na ni ki a gba awon malaika re gbo. Eleketa, ohun na ni ki a gba gbogbo awon tira re gbo. Elekerin, ohun na ni ki a gba gbogbo awon ojise re gbo. Elekarun, ohun ni ki a gba ojo ikeyin gbo. Elekefa, ohun na ni ki a nigbagbo ninu kadara. Dada beni abi idakeji re.